Ipò bẹ́ẹ̀ nílé o, ipò bẹ́ẹ̀ nílé o, ẹ̀yin ará mi ẹ tẹ̀lé mi ká lọ. Ipò bẹ́ẹ̀ nílé o, ipò bẹ́ẹ̀ nílé o, ẹ̀yin ará mi ẹ tẹ̀lé mi ká lọ. Nípò bẹ́ẹ̀ lé o, nípò bẹ́ẹ̀ lé. Olórí ọ̀dọ́ Aláàjì nípò bẹ́ẹ̀ lé o, nípò bẹ́ẹ̀ lé. Ọlọ́lá ni wá, nípò bẹ́ẹ̀ lé. Nípò bẹ́ẹ̀ lé o, nípò bẹ́ẹ̀ lé. Kásìmù Ṣọlá nípò àti bẹ́ẹ̀ lé o, nípò bẹ́ẹ̀ lé. Ọlọ́lá la jẹ́, nípò bẹ́ẹ̀ lé. Ẹ tẹ̀lé mi ká lọ òwe. Ẹ tẹ̀lé mi ká lọ òwá o. Ẹ tẹ̀lé mi ká lọ òwe. Ẹ tẹ̀lé mi ká lọ òwá o. Ipò bẹ́ẹ̀ nílé àwa, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ tẹ̀lé mi ká lọ òwe. Ẹ tẹ̀lé mi ká lọ òwá. Ipò bẹ́ẹ̀ nílé àwa, ẹ tẹ̀lé mi ká lọ. Àbíbà Àhàdésì. Ipò bẹ́ẹ̀ dé, máa ó lẹ̀ mọ́ àbá o. Ipò bẹ́ẹ̀ dé o, máa ó lẹ̀ mọ́ àbá o. Ẹ bá ń wá bí ire kẹfì kò bẹ́ sí o. Bọ́ba níyì, Ipò ìlú bẹ́ẹ̀ kò dé, bẹ́. máa ó lẹ̀ mọ́ àbá. Ipò bẹ́ẹ̀ dé, máa ó lẹ̀ mọ́ àbá o. Ẹ bá ń wá bí ire kẹfì kò bẹ́ sí o. President Bọ́ba níyì, Dominica. Gbogbo èèyàn mọ̀ Lórí. kò bẹ́ o. Gbogbo èèyàn mọ̀ kò bẹ́ ọ̀sọ́lọ̀ ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Kábíyèsí kan ṣọ́bẹ̀ lálàáfíà ara. Orí adé mi mọ̀ rí bá o. Ọba adé kí wọ́n tẹ̀bọ̀lẹ̀ ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Adégbọ́lá o. Bàbá mi ẹ má mọ̀ bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Kádé ó pẹ́ lórí o. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Kílù kẹrẹ̀ odò kìíní. Sàká oṣù lákẹ̀sán. Ọmọ bá àsìkò ni mò ń Alágbàfọ̀ pè o. wáyé o. Ọmọ àrífásà lògùn, ọmọ àfikòjèlé wà ní kọ́. Ọmọ aníwọ̀ lápò mọ́ bù jẹ́. Ọmọ òṣókò yàrá fi ó yàrá fi tàkòtàkò. Orí adé mi mọ̀ rí bá o. Ọmọ abínú fàrókò su. Ọmọ abínú palékè Haúsá ni wọ́n nílé bàbá tó bí àlọ́mọ. Tí mo bá ń kọ́ mọ̀ kò bẹ́ lọ́wọ́ o. Gbogbo ọmọ kò bẹ́ ọ̀sọ́lọ̀ tí bàbá ẹni bẹ́ẹ̀ kó mọ́ tàbí ra. Gbogbo ọ̀rọ̀ jẹ́ parapọ̀, Àmọ́ mo ìlú kò kú bẹ́. palẹ̀ mọ́ o. Ọdún ṣọ̀kan tí bọ̀ yìí, àṣẹ ìsàmọ́dọ̀ ráyọ̀ láó sì mọ̀ ṣe. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ lọ́lá. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ olówó. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe. Báyìí là ń ṣe nílẹ̀ yìí ọmọ lọ́lá. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ olówó. Ṣọlá onírẹsì Aláàjì. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ sọ́lọ̀. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ olówó. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe. Báyìí là ń ṣe nílẹ̀ yìí ọmọ lọ́lá. Báyìí là ń ṣe ni kò bẹ́ ọmọ olówó. President Jesse Sẹ́sínú. Ipò bẹ́ẹ̀ nílé àwa o, ẹ̀yin èèyàn mi o. Jẹ́gẹ́dẹ́. Ipò bẹ́ẹ̀ nílé àwa o, ẹ̀yin èèyàn mi o. Àlùdà fọ́mọ nílùú. Ipò bẹ́ẹ̀ nílé àwa o, nílé wa o. Ipò bẹ́ẹ̀ nílé àwa o, orí ó pé. Ipò bẹ́ẹ̀ nílé àwa o, ipò bẹ́ẹ̀ nílé àwa o. Àwọn òṣìṣẹ́ oníranù. Ipò bẹ́ẹ̀ nílé àwa, nílé wa o. Ipò
bẹ́ẹ̀ ni. èmi ló kí kí akéwì tó gbòde o. àṣeyíṣẹ́ mi. ipò bẹ́ẹ̀ nílé àwọn bàbá tó bí mi lọ́mọ. àṣeyṣekúṣe. òkìkí akéwì nílé lóko lẹ́yìn òde mi náà ni. gbogbo ẹ̀yin ọmọ kò bẹ́ pátápátá. ìṣọ̀kan àgbẹ̀ wá o. àmọ́ bẹ́ẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu. àtẹ́lẹsẹ̀ wa sì mọ bẹ́ẹ̀ náwó. ojúmọ́ ni mọ́ ká má ṣe rámòbí lórí àtẹ. àtẹ̀tẹ̀ tún ṣe ọdún ayọ̀ la ó sì mọ̀ ṣe. Igi jẹ́gẹ́dẹ́ máa gbà ó. Jókù ó sinmi ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ìyẹ́wẹ́lẹ́. olóbì kan wọ́wọ́ tìrì wọ́wọ́. ilé olóbì kan wọ́wọ́ tìrì wọ́wọ́. ẹni bá máa jóbi sógbó kó yá aṣọ rẹ̀ Ìjẹ̀ṣà. ìṣọ̀kan àgbẹ̀ wá o. Igi jẹ́gẹ́dẹ́ tó kìkì akéwì náà ló ṣe léyìí. gbogbo ẹ̀yin ọmọ kò bẹ́ o. àṣẹ ìṣàmọ́dún àṣẹ ìṣàmọ́dọ̀dọ̀ ayọ̀ la ó sì mọ̀ ṣe o. le PDG Adébáyọ̀. ẹgbẹ́ tí káwọn èèyàn pàtàkì pàtàkì ẹ̀wọ̀n tọ́lọ́hún ṣàlẹ́ ṣàfà. député. Kùsọ́ndà Ajíbádé mo mọ̀ rí báyìí. bàbá olówó nìyẹn. àtàyàró àjọgbà òde lọ́wọ́ ẹ̀yọ̀ ọ̀sán ọba mo mọ̀ kẹ́yìn o. Àbáṣà Kàndé mo mọ̀ kí ẹ. Ṣadé Clément DG. Jẹ́gẹ́dẹ́ mo mọ̀ rí bá lọ́wọ́ ẹ̀yìn o. Baálé àpò ajẹ́nádùn mo mọ̀ rí bá ẹ̀yìn. gbogbo yẹn mọ̀ gbọ́dúdú ẹnu mi. àná. Tẹ́tẹ́ ṣe ẹ̀skálbà mo mọ̀ rí bá ẹ̀yìn o. òyìnbó. Ìfàdé òyìnbó adé láti ìlú Amẹ́ríkà mo mọ̀ rí báyìí o. àṣeyẹ tó ṣe ọdún ayọ̀ láòdẹ̀ mọ̀ ṣe. eléṣì Moise mo mọ̀ rí báyìí o. ṣéṣe kà láti ìlú Paris èmi mọ̀ rí báyìí o. ìṣọ̀kan àgbẹ̀ wá tẹ̀bí tààrà o. gbogbo ìyálọ́jà mo wẹ̀ ìyálọ́jà tí mo wò ní kò bẹ́. aṣèwò aṣòwò jèrè aṣeṣekúṣe. àmúṣùgbọ́n bàbá ẹlẹ́kùnrán ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun.